Big Top Sound. ẹ lárọ̀ wá ire wọlé dé ayọ̀ tọ̀ wá tijó tọ́lá ní tiwa nílé wa àwa bó lóríire yọ̀ abó lóríire jó abọ́lọ́jọ́ ìbí òní dáwọ́ dùnú ìyá wa ìyá rere ìyá tòótọ́ Alhaja Olufunke Olajumoke aya Rufai ẹ kú ayẹyẹ orí kádùn. Happy birthday to you. Abọ́lọ́jọ́ ìbí òní yọ̀ ṣẹ̀ṣẹ̀. Abọ́lọ́jọ́ ìbí òní jó mùkúlùmùkẹ́. Alhaja Olufunke aya Rufai. Ẹni ọdún bá ti bá láyé tó tún borí ọdún. Tijó tayọ̀ nípín onítọ̀hún. Adúpẹ́dúpẹ́ lọ́wọ́ ọba olóore. Èdùmàrè ti dá ọ sí oríire ńlá ló ṣe. Ọbẹ̀ ẹlẹ́bùrú kẹ́tíkẹ́ ọ̀nà ó forúkọ pọ́n lé ó forúkọ rere rò ọ́ tìkẹ́tìkẹ́ tìgẹ̀tìgẹ̀ ní bàbá ń kẹ́ ọ Olúfúnkẹ́ Ọlájùmọ̀kẹ́ ẹni ìkẹ́ ẹni ìgẹ̀ ẹni iyì ẹni àpọ́nlé ìyá rere abiyamọ tòótọ́ obìnrin pàtàkì tó ṣe é mú yangàn níjọ̀mọ́. Alhaja Olufunke Olajumoke aya Rufai máa jó máa yọ̀ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ìyá tó bá dáa ṣe bó yẹ ká wí ó yẹ ká sọ ìbáṣepọ̀ òbí wa ni báwo láyé ìbá ti rí ná Alhaja ò sí nínú àwọn paṣíwọ̀wọ̀ ìyá afínjú ni yeye tó bí wa lọ́mọ kò gbọ̀jẹ̀gẹ́ rárá ó dáńtọ́ obìnrin takuntakun adúmáadán òrékelẹ́wà ní màmá. Black and beauty, ebony mama. Mommy, we are proud of you. Happy birthday to you, Alhaja. Ẹ kú ayẹyẹ orí kádùn ẹ kú ọjọ́ ìbí òní. Bàbá ní ká máa ṣàmúyẹ a ò lè kà tán. Àmọ́ jẹ́ ń sáré yálé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin ní Ìbàdàn Mẹ́sì ọ̀gọ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ ajòrosùn. Ọmọ ajẹ̀gbíjẹ̀ karahun. Ọmọ afikarahun fọ́rimú. Ìbàdàn májàmájà bá a bá ní àfikárà wájú lẹ́rú ẹ̀yin lọ́mọ Báṣọ̀run àgbàlagbà oyè Ìbàdàn nílò Ògúnmọ́lá olólògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun owó ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà ìlú Àjàyè Ògìdì Olú oníkànga àjípọ́n òbomi òṣùrù wẹ́dà Àjàyè Ògìdì Olú ọmọ agbórí ẹfọ̀n sáfìlàfìlà ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyípo mú àṣejìrẹ́ lomi àbùmúbùwẹ̀ nílùú Ìbàdàn. Ìbàdàn ọmọ afọ̀tọ́ ọ̀rọ̀ ṣohun ẹbọ Ifá Ìbàdàn kì í gbonílẹ̀ bí àjòjì. Béèrè kó tó wọ̀ ọ́ níbi olè gbé ń jàre oníhun ọmọ Lágelú. Ẹ mà dákun o ẹ rọra kẹ́ ẹ jẹ́ kógun ó sinmi torí wọ́n ní togun-togun là kó Ìbàdàn. Ẹ̀yin lọ́mọ arọ́pọ́tọ́ má pìlà tí pọ́tà sílẹ̀ kógun ó tó dé. Ìbàdàn làábẹ̀ kó má jagun mọ́ títún bá ní léwọ́ ogun kíkankíkan Ìbàdàn ọmọ ajòrosùn. Ṣèbáláké ló nílùú Ẹ̀gbá Àtaọjà ló lòṣogbo. Irúwá Ògìrìwá ló gbilẹ̀ nìbàdàn. A kì í wáyé ká má lárùn kan lára ní ìjà àgbòrò lárùn Ìbàdàn. Jẹ́ wá relé Ìkòyí torí àkókò mi ẹ̀yin lẹ̀ṣọ́ Ìkòyí ọmọ arógunjó ọmọ arógunyọ̀ ọmọ afogun ṣòwò ṣe ọmọ ojoojúmọ́ bí ogun ìgbà gbogbo kìkì ogun ọmọ aṣíjú apọ́pírí dágbọ́ fàsọ́nà fún ọmọ apọ̀fún yọ̀yọ̀ dágbọ́ fà sílẹ̀ Ìkòyí burú ẹ̀ṣọ́ òdélé pé Ìkòyí burú ẹ̀ṣọ́ òpera wọn ló kọ́ ẹ̀yin lọmọ gbọ́yìn ọmọ gbọ́yìn ọmọ gbọ̀ngbọ̀n tó di mẹ́ṣin lẹ́yìn ọrùn tí ò jẹ́ kẹ́ṣin Oníkòyí ó lè jẹ́ kò jẹ́ kẹ́ṣin Oníkòyí ó lè jọ̀nà. Ìkòyí ẹ̀ṣọ́ jagun títí odò kún níwájú ilé Oníkòyí. Ó ní kàkà kóhun ó bómi lọ òun akúkú gbógun bòmí lọ ni. Ìkòyí ẹ̀ṣọ́ tó kú níjọ́sí. Wọ́n gbé bàbá ó níta gbangba níwájú ilé. Wọ́n gbẹ́lẹ̀ kan kótóńkótó wọ́n gbẹ́lẹ̀ kan kòtòńkòtò. Wọ́n ní kí wọ́n ó sin bàbá Oníkòyí sí. Agbedegbede Oníkòyí súnbẹ àtàrí Oníkòyí lòun ò súnbẹ. Wọ́n tún gbọ́ Oníkòyí ó dáàrin ọ̀dẹ̀. Wọ́n gbẹ́lẹ̀ kan kòtòńkòtò wọ́n gbẹ́lẹ̀ kan kòtòńkòtò. Wọ́n ní kí wọ́n so Oníkòyí sí. Agbedegbede Oníkòyí súnbẹ àtàrí Oníkòyí lòun ò súnbẹ.
ó wá di gbọ̀ngàn o. Wọ́n tún gbẹ́lẹ̀ kan kòtò wọ́n tún gbẹ́lẹ̀ kan kòtò wọ́n ní kí wọ́n so Oníkòyí sí. Agbedegbede Oníkòyí súnbẹ̀ àtàrí Oníkòyí lòun ò súnbẹ̀. A ti wá ṣèyí sí wọ́n wá gbọ́ Oníkòyí ó dínú igbó rere wọ́n wá gbẹ́lẹ̀ kan kòtò wọ́n tún gbẹ́lẹ̀ kan kòtò ni wọ́n bá so Oníkòyí sí. Agbedegbede Oníkòyí súnbẹ̀ àtàrí Oníkòyí sì súnbẹ̀. Ni wọ́n ṣe ń pè yín lọ́mọ aṣọgbódilé ọmọ aṣọgbẹ́dìgboro ọmọ aṣọ àtàndọ́jà. Ìkòyí òrógun jà mọ́ kára wájú lẹ́rú. Àjà ìwẹ̀ ìwo ló múlé Oníkòyí wù mí ògo ojoojúmọ́ ló múlé bàbá yín sùn mí lọ. Ẹ̀yin lọ́mọ aṣíjú akópírí dágbà ọfà sọ́nà fún ọmọ apọ̀ fún yọ̀yọ̀ dágbà ọfà sílẹ̀. Aya Adébọ́lá Rùfáì ẹbí ará àtọ̀rẹ́ gbogbo ojúlùmọ̀ pátá ló ń kí ọ. Gbogbo ọmọ pátápátá ló ń kí ọ pé o kú oríire. Congratulations, long life and prosperity ló gbẹnu Ọmọlára, Ọmọ́táyọ̀, Olúṣọlá àtọláfimíhàn kan. Olivia ní grandma you are too much. Zara àti Zia ń kọ́ wọn ní grandma you are wonderful. Èmi alukoro kìlọ̀ wà bàjẹ́ fọ́mọ aráyé wá gbàdúrà bá a ti fi rán mi. Mo lọ́dọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ obì lórí àtẹ, ọdọọdún ní sápó ń rúwé, ọdọọdún lẹ̀wà ń wà. Ó máa wà síresíre lọ́dún gbogbo nínú ọlá, nínú ìkẹ́, nínú ẹwà àtàlàáfíà ara. Happy birthday to you. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí.